E che alleluia. Shout hallelujah. Ah, dura wuro fun ose titun. Morning prayer for the new week. Ayin Olorun wa logo. Who blesses our God. Oba to tun pa wa mo titi di oni. He who has kept us up to this hour. Olorun ti o fi wa le ife ota lowo. He who has not given us the judgment of the enemy. Ya to tesi waju. Before we proceed further. Je ka lo yin oba won ba. Let's praise the kings of kings. Olorun go fa nu da wa si do. He who has kept us by his mercy. Iwo ni mo wa gbega. Iwo ni mo wa fi yin fun. Olorun mi to gbe ni bi kika. Iwo ni mo wa gbega. Mo gbe aga baba o. Iwo ni mo wa gbega. Iwo ni mo wa fi yin fun. Olorun mi to gbe ni bi kika. Iwo ni mo wa gbega. Iwo ni mo wa fi fun. Olorun mi to n gbe ni bi giga. Iwo ni mo wa gbega. Mo gbe aga baba o. Iwo ni mo wa gbega. Iwo ni mo wa fi fun. Olorun mi Starting from verse 15 to verse 17. Okay, that reads thus. David is in Congo. And David long. Osimi by pe. And said that. Tani yo fumi muninu omi konga. Who will give you from the water of well? Tim Beni Bethlehem. Of Bethlehem. Iti owa ni ya enu body. Which is by the gate.
Àwọn ọkùnrin alágbára mẹ́ta sì la ogun àwọn Philistine lọ. And three mighty men break through the host of Philistines. Wọ́n sì fa omi láti inú kànga Bethlehem wá. And drew out water from the well of Bethlehem. Èyí tí ó wà ní ìhà ẹnu bodè. That was by the gate. Wọ́n sì mú tọ Dáfídì wá. And took it to David. Òun kò sì fẹ́ mu nínú rẹ̀. And he could not drink there for me. Ṣùgbọ́n. But ó tu sílẹ̀ fún Olúwa. He poured out unto the Lord. Òun sì wí pé. And he said. Kí a má rí. Be it far. Olúwa. For me, O Lord. Ṣé èmi ó fi ṣe èyí? That I should do this. Ṣé èmi lè jẹ àwọn ọkùnrin tí ó ti lọ tí àwọn ti ẹ̀mí wọn lé ọwọ́? Is this not the blood of the men who have put home to their life? Nítorí náà. Therefore. Òun kò sì fẹ́ mú. He could not drink it. Nǹkan wọ̀nyí lé àwọn ọkùnrin alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe. These things were these three mighty men. Ìkọ́lé àdúrà wa lónìí. The type of our prayer today. Òun ni mo pè ní. Is what I've titled. Olúwa. Lord. Ti ènìyàn rere yí mi ká. Surround me with good people. Olúwa. Lord. Ti ènìyàn rere yí mi ká. Surround me with good people. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí. The word Lord we just read. Ó sọ fún wa nípa àwọn ènìyàn rere. To tell about good people. Tí Ọlọ́run fi yí Dáfídì ká. Who got surrounded with David. Àwọn àṣeyọrí tí Dáfídì ní nínú ayé. Most success David had on earth. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló sopọ̀ mọ́ àwọn ènìyàn tó bá pàdé láyé. Many of it is connected with the people he met in the world. Ó bá àwọn ènìyàn rere pàdé. He met with good people. Àwọn tí wọ́n lè fi ẹ̀mí wọn sílẹ̀. Those who can lay down their lives. Bíbélì sọ pé òun gbẹgbẹ Dáfídì. The Bible says David longed. Ó dẹ̀ sọ pé omi tó ń fẹ́ mú o. And he said the water I want to drink. Omi kànga Bethlehem ni. Is the water from the well of Bethlehem. Lójú kan náà. At that point. Àwọn ọkùnrin mẹ́ta dẹ̀ dìde. Three mighty men arose. Ogun dẹ̀ ń lọ níbi tí wọ́n máa gbà kọjá. And they were war where they want to pass through. Kànga Bethlehem yẹn kí wọ́n tó débẹ̀. Before they could get to that well. Wọ́n máa la ogun Philistine lọ. They have to pass through the host of Philistine. Wọ́n dẹ̀ la wọ́n fi ẹ̀mí wọn la ogun yẹn kọjá. They laid down their lives to pass through that well. Wọ́n dẹ̀ lọ gbé omi yẹn wá fún Dáfídì. And they went to bring the water for David. When he saw what they have done. Olóhùn ni mú omi. Said I will not drink from this. Àsìkò ń dà sílẹ̀ kó fi rúbọ sí Ọlọ́run. I have to sacrifice to God. Àwọn ènìyàn rere nìyẹn. Good people. Àwọn tí wọ́n máa lo gbogbo tí wọ́n ní lórí ọ̀rọ̀ ayé mi. Somebody that will use their capacity on your case. Àwọn ènìyàn rere tí mò ń sọ yìí. Those are the good people I am talking about. Tó o bá bá wọn pàdé nínú ìrìn àjò ayé rẹ. If you come to meet with them in your journey of life. Ìrìn àjò rẹ dé ilẹ̀ ìlérí ó máa yá kíákíá. Your journey in life will be so easy. Tọ́lọ́run bá fi èèyàn rere yí ayé rẹ ká. If God surround you with good people. Ìrìn àjò ayé rẹ kò ní ní ìdààmú nínú. Will not meet with trouble. Tọ́lọ́run bá fi àwọn èèyàn rere yí ayé rẹ ká. If God surround you with good people. Iyì tó yẹ kó o fi ọdún kan ṣe. What you want to spend with a year. Ìjọ jẹ́bọ̀ kó o lè fi oṣù kan ṣe. You can do within a month. Níbi tí èèyàn wà lónìí. Where one is today. Ó ń sọ nípa àwọn èèyàn tó ti bá pàdé. He talks about who you've met. Bóyá ó láṣeyọrí ni o. Whether they are successful. Bóyá ó ní ìjákulẹ̀ ni o. Whether they are failure. Ó ń sọ nípa àwọn èèyàn tó ti bá pàdé. He talks about people you have met with. Ah, Naamani pàdé ọmọ obìnrin kan lójú ogun. Naaman met a lady in the war. Ọmọ kékeré ni. A little boy. Wọ́n dẹ̀ mú ọmọ yẹn wá látojú ogun wá sílé. And they brought him from welfare to home. Ó ń bá Naamani àtìyàwó rẹ̀ gbé. He was staying with Naaman and his wife. Ṣùgbọ́n ní ọjọ́ kan. But that day. Ọmọbìnrin yìí. This lady. Bí bá pàdé Naamani sí já Naamani bá pàdé. Because he had met with Naaman. Ọlọ́run wá fẹ́ mú iṣẹ́. And God wants to bring it to her. Ọmọ yìí lọ bá ìyàwó Naamani. This one went to Naaman's wife. Olúwẹ́rì sọ pé Naamani olórí ogun Síríà ni. The Bible says Naaman was the head of battle of Syria. Ṣùgbọ́n Adẹ́tẹ̀ ni. But he was. Ṣùgbọ́n. But. Ọmọbìnrin ló wá pe ìyàwó Naamani. It was this lady that called Naaman wife. Ó ní Olúwa mi ò bá wà lọ́dọ̀ wòlíì kan. If the Lord had been in the house of a prophet. Wòlíì ìyàwó san. This prophet will heal you. A máa bá ọ̀rọ̀ bù. Ọlọ́run náà gbé wọn. Ọmọ yẹn ló ṣokùnfà bí Naamani ṣe rí ìwòsàn rẹ̀ gbà. It was this poor lady that brought about Naaman freedom for that people. Àwọn èèyàn tó ń bá pàdé. The people you met with. Ó máa jẹ́ kí àṣeyọrí wà nínú ayé rẹ̀ tàbí kí ìjákulẹ̀ wà. Bring about success or failure in your life. Sọ pé ènìyàn méjì sàn ju ẹnìkan lọ. The Bible says two are better than one. Tí o bá ń bá èèyàn kan pàdé. If you meet with one. Tó bá jẹ́ èèyàn rere. If it is good. Ìrìn ayé ẹyẹ á tètè tẹ̀ ọ lọ́wọ́. Your goodness will meet you on time. Àwọn tó fẹ́ dáwọ́ lé wàá rí èèyàn bá ọ gbìmọ̀. That which you want to do you see people that have seen. Èèyàn rere tí mo ń sọ nípa rẹ̀ kìí ṣe pé bóyá kó fún ọ lówó. The good people are talking about other people give you money. Ó lè jẹ́ ìmọ̀ràn ló máa fún ọ. They might just counsel you. Ó lè jẹ́ ọ̀rọ̀ ló máa sọ fún ọ. They might just give you words. Ó lè tó lo
And if you go, you come with goodness. And sometimes, that the Lord surround with good people. What you don't see, good about your life. What the Lord has created within you as glory. Those good benefits in you that you don't see. Those good people will bring you back for you. You can do this. Those such people in your journey this month, you shall meet them. That good people I'm talking about, they are help of your destiny. They will help you to a higher place. Many sometimes might not be money. They might just counsel you. They might just pray for you. They might just show you the way. And so on. Your journey, you need good people. It manages to see what they are passing through. It is because you don't have good people around you. If you have good people around you, God will send one to one. If we are praying for you, man, in your journey this week, God will send good people to you. I am praying for you in the name of the Lord. Good people, the Lord has sent you. That is not come to me. In the name of the Lord. This week, you shall meet your guest. Let's pray because of our time. God who has signed David with good people can do such to you. Call Jesus 3 times. Pray my Father. Lord, I thank you. And you will surround me good people from today. Yes, call Jesus. But David met with Jonathan. They become covenant friends.
Jonathan fẹ́ pa Dáfídì. Second time Jonathan to kill David. Jonathan kan ló lọ sọ fún Dáfídì. So Jonathan went to tell David. Èèyàn rere a máa yọyọ kúrò nínú ọ̀fìn ayé. Good people will take you away from the bed of life. Ẹgbẹ́ mi ìgbà mẹ́ta. Call Jesus. Wà ní bàbá mi o. Say my father. Ènìyàn rere tí ó fi ọ̀nà hàn mí dókè. Good people that will lift me away to the top. Ọlọ́run gbé wọn dìde fún mi. Yàrá wa. Let me know. Oyè gbàdúrà. Olùkọ́ Jésù. Bàbá mi o. Thank you.
Yes.
Jesus Oluwa wa. Let's call Jesus three times. Hey, my father. Good people. That we intervene by your away from the moon.
My journey this week, this month and this year, take away my name from ordinary men. Yes. Jesus.